Ìyá ẹ káàárọ̀. Ẹ̀yin ló bá mi kó plaster wá sí ìjì ọlọ́jọ́ yẹn. Tó ń lù báyìí. 8 wà lọ́dọ̀ alájà yẹn. Mi wọ́ ẹ̀kún mi wọ́ ṣáṣọ yìí bá mú sí wá ìbílẹ̀ ẹ̀wọ́ àwọn ọmọ bàbá ráìmọ̀ náà ló ṣe ìyàwó ó ṣe ìyàwó lórí ibi kété. Àwọn kan wọ́n lọ ṣe yánmayànmá. Wọ́n hí ẹgẹ sẹ́yìn gbẹ́ wọ́n ló kú gbẹ́. Ẹ̀sìn wọ́n bí wọ́n gbà wọ́n ti bí ń gbà. Ẹjọ́ ṣẹ̀náwó kan ní o àṣẹ̀náwó tó jọ́ kẹta ní pírọ́blẹ́mù ṣẹlẹ̀ àbíjọ́ kejì. Ìnáwó kílẹ̀ kọ́ lẹ̀ lélẹ̀. Ìnáwó la ṣe o. Ìnáwó Àyìnné. Àyìnné ẹ̀yàn kọ́ Àyìnné ṣáájú láyìí mọ́ bímọ. Èmi náà bímọ wà ní ọmọ kan. Àní Àyìnné ló bímọ ló bí Ádì o. Láti ìyàwó rẹ̀. Ọkà yìí ti da ẹjọ́ kan ẹjọ́ afa káṣí. Ó ti da ó ti kú ṣáà. Nílò bí mọ́ ni. Ẹ wo ọjọ́ ìlú ògùn ní. Mo rò pé. Ẹ lọ́wọ́ wo ìdí Ọlọ́run ló ní ọ̀nà ìgbógun ẹ̀kọ́. Lẹ́yìn nǹkan. Wọ́n jẹ́ aṣọ o. Aṣọ yóò jẹ ní. A lè dúró pọ̀ nílò padà. Gbóná bẹ́ẹ̀ ni wọ́n kàn máa ṣe kàrámọ̀ ọ̀rọ̀. Mi máa gbóná sí kí bá dùn yáyáyá. Bẹ́ẹ̀ wá. Ní ilé ìyẹn jẹ́ máa kọ́. No. Èyí dà sí ìyá yẹn sàkóso gbèsè lé báyìí. Báwọn náà dá ìyá ọjọ́ àrùn tó tún. Ọlẹ́gìdì. àwọn èdè ní ọkọ̀ àwọn ọ̀fẹ́ lẹ́rìí. Sílẹ̀ ní sọ́ra aláṣẹ tí lóru. Aláṣẹ máa kọ́. Ojú òdèdè yìí o. Bàbá wúkú ló fà ní sọ̀rọ̀. Àwọn pẹpẹ yóò ní. Wọ́n ní ike ní apá mi. Àbọ̀ ọlọ́run tí ọ̀tọ̀ wà lọ kú lẹ́ni. Sọ́wọ́ ọ̀jẹ̀ sáàmù ni. Sọ́wọ́ ti pẹ́lẹ́ sáàmù ni. Wọ́n ń ṣe lọ́wọ́ wọn lè tí ì parí. Àwọn kọ́sà àwọn tó tààmù lélẹ́yìí. Ilé ìtọ́ fi bá kíláàsì. Wọ́n dà sí ẹ̀ṣẹ́ fún padà. Wọ́n fẹ́ ṣe Wọ́n kó mọ́ ni. Ọmọ mi kọ̀ gbájú láyé ara. Nígbà tí ó ṣe kó ní lọ kí lọ́rọ̀ yìí. kò bàbá rẹ̀ máa lọ mú nílé. Ẹ máa ń ju èdè ẹ̀yẹ lọ́dọ̀ sí láàárọ̀ yìí. Bá di bí tú ṣe bẹ́ẹ̀ lọ gbé àwọn. Ẹ̀sẹ̀ mi
tọ́ tàbí wọn ní padà ṣe fún kódà yóò jù lọ bàyẹ̀ fa. adìẹ mẹ́fà kò lè gbà ẹ ò gba òkú yìí owó náà kẹ́yìn. ẹ wọ adìẹ tó bá mi rà ṣé méjì. méjì péré méjì. mo lọ ra ẹran 10,000 naira sí ìjọba yìí nígbà tí ẹ wà lásìkò gbà lónìí adìẹ òun 18,000 lẹ́yọ̀. Àgbọ́gbà tí àbú fẹ́ ṣe ìnáwó àbúrò ìyàwó fẹ́ ṣe ìyàwó fọmọ wọn. Ọwọ́ àrọ̀ra ti ní ọwọ́ àrà ti ní 150,000 ọrẹ ọ̀kan. Ọwọ́ àrà ti ní ìyàbẹ́ láti tòlótòló yẹn. Ọwọ́ àrà ní 80,000. Nígbàdà já ṣe alákẹ̀kẹ́ sí ẹ̀wà wò. Nígbàdà já ṣe tòlótòló yẹn. Ó di ẹ̀rọ dáadáa tẹ́ pé kí báyìí. Òun kẹjá ṣe. Amari kula ida. Amari ẹni náà. Àwọn kan. Òun ilé òun. Àwọn